ẹni tó bẹ níwọ̀n ló tún bẹ lójoojúmọ́ tí mo wáyé. Èèyàn tó bẹ lẹ́kọ̀ọ́ kéde gbogbo ẹ̀yin ará àjá o tó fi dọ́gbọ̀n bọ̀ túrú ọkọ̀ lúwa ń tata. Ẹ̀jẹ̀ rẹ̀ lé Edunjobi o. Ẹ̀jẹ̀ lọ sọ́gbọ̀n bọ̀ túrú o. Ìyá nílé mọ̀mọ́ mi dáadáa. Omobolanle o. Omobolanle Ajoke olóríire dáadáa. Mo ní mo kí ọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ rí àtàtà. Òun ló ní kí n máa kí ọ dáadáa. Omobolanle o. Olóríire Ajoke. Ajoke ọmọ Edunjobi o. Mo lọ́rẹ́ rẹ̀ lọ́rọ́ mi látọ̀gbọ̀n bọ̀ túrú o. Ọ̀rẹ́ tó súnmọ́ pẹ́kípẹ́kí bí sọ́ọ̀rùn. Òun ló ní mọ́ọ̀kì ọlọ́ni Ajoke olóríire. Ajoke Omobolanle o. Ọmọ Edunjobi o. Ó ní kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ tó gbalẹ̀ mọ́mọ́ ẹ lọ. Ọmọ Edunjobi ẹdún wìrìwìrì. Ẹ̀dùn agbórí igi rétérété nínú ọmọ ògùnjú ọ̀kẹ́ ọ̀sáàjì. Ẹ̀bọ̀rọ̀ òjòkùn ó jẹ́ ìbò ògùnjú ọ̀kẹ́ ọ̀sáàjì. Ẹ̀bọ̀rọ̀ òjòkùn ó jẹ́ ìbá tó lóyìnbó ọ̀kẹ́ ọlọ́fà bọ́jọ́ lánàá bí ọmọ bísú tó kọ. Ìbáyà mi olúwẹ̀ rí mọ̀ bọ́jọ́ o. Káre ẹ̀yin lọ́gọ́ bọ̀ súrú ọkọ̀ lúwa ń tata. Ọmọ sábì àpárá nìyẹn ọmọ alábàtà tí ìyàwó kìtìlú láyé àgbẹ̀mọ́ lókun níjọ. Ẹ̀yin lọ́mọ ẹtìlú àdájọ́ ọmọ òdò tó ní lábẹ́ àgbọ̀bọ̀ kéèjì lábẹ́lẹ̀ níyàwó ojú ọmọ. Ọ̀sàlù yín ní yòókù ní ojú ọmọlómúlò gbẹ̀gbẹ̀mọ̀ gbẹ̀gbẹ̀mọ̀ tó bí kúlẹ̀ wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀ ẹ̀wọ̀n ló bá wù jẹ́. Ẹ̀yin lọ́mọ ọ̀tún abẹ òsì abẹ ọmọ olólà náà ẹ o ọ̀tún abẹ òsì abẹ ọmọ Edunjobi o. Omobolanle Ajoke àrẹwà tó pupa tòdòdó ni. Ẹni ọkùnrin kò lọ́nà tó káwọ́ mọ́rí. Onípele yìí bá jájẹ ni a fi mọ́ jálè ẹni. Mo kí ọ lónìí ọjọ́ bí ọjọ́ lọ. Omobolanle Ajoke sẹ́yìn ìlú ọ̀kìnì ní ọlọ́fà mọ́jọ lé bàbá tó bí ọlọ́mọ lọ́gọ̀ọ̀bọ̀. Ìyẹ̀rù ọ̀kìn ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí ọmọ àbísùn tó kọ́ ìjàkadì kádàbí tí ló lóun tó pàtó fún. Ẹ̀yin lọ́mọ ìjàkadì tí wọ́n jà lọ́jọ́ sí. Wọ́n lọ sojú tani, ó sojú èdè lálà, ó sojú ìpòrònú ògo. Ìbáṣọjọ́ ẹlẹ́kẹ̀ẹ́ Edunjobi o. Olóríire dáadáa. Ẹgbẹ́ olúwa fẹ́mi Edunjobi o. Ọmọ Edunjobi ẹ̀dùn wìrìwìrì ẹ̀dùn àtòrí igi rétérété. Wíníwíní lójú orogún ẹ̀jìwọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀. Ó wọlé alákìlá ó wọ mọ́tò nígbà sọ. Ọmọ ògùnjú ọ̀kẹ́ ọ̀sàtìsàtì kí nílé òkú òrò kí agbẹ̀dẹ òrò bàbá. Ìrèbò kú ní yàrá alágbẹ̀dẹ ọmọ abúkọ́bìnrin bí erí fọ́n fi kú lọ́nà ọ̀tìrẹ̀. Ajoke Omobolanle o. Méje nìrẹ̀ méje ni mò ń lé bàbá tó bí ọlọ́mọ. Tàlára ní jẹjẹ tàjẹ ọmọ jàdùkú oníkọlà ní jẹ̀dú ògún mọ́lẹ́mọ́lẹ́ kúrú ní jẹ. Ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ ní ìjọ jẹjà ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ ní ìjọ jẹjù ògún onígbàjámọ̀ ní jẹ mórí. Omobolanle ẹ̀yin là já olóhùn akẹ̀rán. Ọmọ ọlọ́rọ̀ alágogo jẹ nílé mọ́mọ́ ẹ̀. Àsìgbà lọ́nà tòmùtòmù. Alájà kì í jà kárábàsù pẹ̀já ló wà bàbá yín lẹ́nu. Mo ní bó ṣe wúrẹ́ gúdúgbẹ́ ló sọnù lóhùn. Ẹ mọ̀ fi lọ bí bàbá mi kì í ṣẹgbẹ́ gbẹ́rán. Ibà ṣàkóso tó bọ̀ lọ́jọ́ ló sọnù lóhùn. Ẹ dẹ́kun ẹ mọ̀ mú lọ bẹ́ẹ̀ o. Bàbá mi kò ṣẹgbẹ́ gbẹ́rán. Àmọ́ bó bá ṣàwẹ́lẹ́wà
kì ọ́ ó ní kì ọ́ dáadáa ọ̀rẹ́ tó túmọ̀ bí sàn